اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى أهله وأصحابه وسلم. مرحبا بك يا رمضان، مرحبا بك يا lágbàáyé tí kìíní kòrónà yìí wà ló ń lágbọ́n sábà mú kó ń bẹ̀. ọlọ́run lé òkú lọ àwa ò fẹ́. ọlọ́run lárùn lọ àwa ò fẹ́. ọlọ́run lé kòrónà lọ àwa ò fẹ́. ó bá wà lẹ́jẹ̀ mú abẹ́ ṣe nǹkan rẹ̀. iléeṣẹ́ yáyì tv lọ ṣàlékún orin síbẹ̀ nípa wa yáyì gẹ́gẹ́ fúnra wọn tí wọ́n nílé iṣẹ́ náà lọ járe ọpẹ́ wọn fà wa tí wọ́n ti kí iṣẹ́ náà gbogbo yẹn látòkè lókè lọ ṣàlékún orin wa. ọlọ́run fúnra náà ilmọ̀ kìtábìkà wa súnà tánàbí yìíká sọ irọ́ wà bá ti nà ọ̀dọ́kùn náà là mọ́lá bí kì máa bí já iṣẹ́ àti kálímọ̀ kọ́ dáadáa. اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن شهد منكم الشهر فليصمه ومن كان منكم مريضا ولا سفر فعدة من أيام من أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم wàmọ́ kanáà rí dán àwọn aláṣàfàrin
فعدتهم من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم اليسر ولتكملوا العدة ولتكبروا الله فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا ولا سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. فعدة من أيام أخرى وعلى الذين يطيقونه فدية طعام المسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. أيام معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخرى وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوم خير له إن كنتم تعلمون. تنكي لاوي يشي الظوم عن العقل كان yisi bi ka ma jẹun nikan naa na n pe laawẹ ta a ba jẹun awọn nkan ti o da a gbọdọ debẹ awọn ọrọ ti o da a gbọdọ debẹ a gbọdọ dasọrọ lọrọ lai da ẹni ti ba n gbaawẹ ti wọn pọtunó síbi ọrọ lọrọ ti n sọ n ti o da nipa ọmọlakeji rẹ awọ rẹ ti bajẹ taba wa foju wo n ta n pe laawẹ kì í ṣe ká má jẹun nìkan ká má jẹun la gbé sókè ni gbogbo ohun tí ń bẹ nsàlẹ rẹ la gbọdọ pamọ a gbọdọ bú yẹn lẹyìn a gbọdọ sì fófó a gbọdọ jalè a gbọdọ ṣe sì náà ọrọ ọlọrọ tí ọdà a gbọdọ bá wọn sọ ibi tí wọn ti ń jókòó sọrọ ọlọrọ kápò ń bẹ ẹni tó ṣe pé òun ò ní kankan ju kó máa sọrọ ọlọrọ lọ àfi ká fi tira rẹ ká máa lọ tiwa kako lẹgbẹẹ rẹ kamadi ọba tiwa jẹ ẹni tí ń bá ń sọrọ lọrọ tí ń bá ń sọ fófó tàbí tí ń bá ń dàrin àwọn èèyàn rúsíra wọn tó sì lóun gbáwẹ ọláwẹ ọkàn ń febi para rẹ ni ọlọrun ní kutiba alẹ ikú mu síyàmú kama kutiba alalẹ dínà mi nǹkan bí lẹkùn làlàkùn tàtàkù. Lálàgbọ́n tàtàgbọ́. Àwẹ̀ a
ri pe Olorun so pe oti ba re kuro siyamu asawe Olorun yan leyin lori o ni ka mo oti ba yen ni pe ki se pe wa la gogo je nto ko ni o gba we o da iru awe wo la won ti won saaju wa gba ki se Ramadan Ramadan Annabi Muhammad Olorun fun sallallahu alaihi wasallam awon ajo mi awe ti won ki won kan menu du lasan kan ma so nkan ti o da ni awon mi awe ti won ki won dake kan ma so nkan kan lataro dale won ogodo wi nkan kan jade lenu okoro ni odun ni osun ni oji ni eloko ta dake obini ni nazaritu li rahman sawma fala ukallima li yawma ensiya ikalo wi be no wa nabi olohun emi nazaritu li rahman sawma oni mudaniya ati gba ifo olohun fala ukallima li yawma ensiya mi o ni beda olohun kaka so kaka loni awe yi se ka ma jeun nikan ka ma jeun lo saaju ni gbogbo nkan gumi na ta nse ka party ta ba wa party nu osu yi iyen ni wa leni wa lati mama se ru e na leyin awe na awe yi Ramadan o wa class ni o wa ko wa leko ni nta ma se todu ko tu vide iwo oro ta ma so todu ko tu vide iwa ta ma wu todu mi o tu fi yipo wa ba wa ise si ta ma se to da ta fi ra le janna wo ti se si mi oni iwo fun wa ti o mu wa wona awon ise si to da oro to da nkan to da ise si to da gbogbo to da pata ni o lorun wa ko wa o wa ko wa ba se lanu o wa ko wa ba se lanu ta sanu malakiji wa gbogbo en to daju Ramadan wa ko yin be se lawo be se lomi anu loju awon eyan bi ebi n pa awon eyan kan in to wa ko wa lara e ko ti Ramadan wa ko wa ni pe kẹyìn olówó kẹ mọ pé ebi ò da lára ebi ò da lára láìlá àhìlẹ̀lá tálíkà ó sì ó súnmọ́ kó sọ̀rọ̀ ní kẹfẹ́ rí tí èyàn bá tó sì bá táyà dáadáa tó tẹ́kọ̀ sí ó ń tọ̀ wọ́n di kẹfẹ́ rí ọlọ́run yóò sì bá rẹ̀ wọ́n ná torí ebi lè sọ̀rọ̀ ọmọ iná ebi lè sọ̀rọ̀ ọmọ iná bí a yóò ṣe lè sọ̀rọ̀ ọmọ iná náà ebi lè sọ̀rọ̀ ọmọ iná. Gbogbo ẹni tó wá yó tí kan máa sọ pé kó máa ṣiṣẹ́ fún ogún ọdún ni tí ó jẹ́ ń bẹ ńlẹ̀ kódà ó tún lè gbọ́gbẹ̀rún èèyàn máa tí ò ní fì ṣùgbọ́n ẹ̀ láàánú ọlọ́run fẹ́ sọ fún yín pé ibi ń pa àwọn èèyàn ó wá ní ó dáa ó sùn kan ìyẹn yín náà ebi ò fi pa yín ẹ ní físà bí mẹ́wàá lé èyí tó kún fún àwọn nǹkan mọ́mọ́ oríṣiríṣi tẹ́ra láti ìlú Èkó tẹ́ra káàkiri gbogbo Sàúdí ìtẹ̀rà ní dubai àwọn títọ́ pé ẹyọ kan rẹ̀ 150,000 ni tí ń bẹ̀rù fún sàáyí ẹ̀ẹ́dínlẹ̀ mú nìsín bẹ́ẹ̀ ṣe ń wo ohun ẹ̀ẹ́dínlẹ̀ mú wọn ò bí dákẹ́ mú tẹ́ bá mú ẹ̀dọ́mọ́ná torí bí àṣẹ ọlọ́run ni gbogbo ń tẹ́ra sínú fíríjì ìkọ̀ọ̀kan rẹ̀ ẹ̀ẹ́dẹ́bẹ̀ bọ́tà ẹ̀ẹ́dẹ́bẹ̀ búrẹ́dì ẹ̀ẹ́dẹ́bẹ̀ gbogbo àwọn ẹja ńláńláńlá tẹ́ fírísì ẹ lè débẹ̀ àwọn nǹkan tẹ́ àti ẹ̀gbọ́ orí tó ṣe pé ń bẹ ń fọwọ́ kẹ́ẹ̀tì tán máa ń rà tó ṣe pé tíyàn bá jẹ àlàáfíà ogún ọdún ó dára yẹn tẹ́ ẹ fowó lálára tí ń bẹnu físà yín ẹ lè débẹ̀ ọlọ́run wọn bẹ́ẹ̀ mọ̀ pé àìlè débẹ̀ yín àwọn tí wọn wà ní ń kọ́ rárá kí ni wọn pass through ọlọ́run bẹ́ẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan ibi ń pa wọn ibi ń pa àwọn èèyàn kan wọ́n rí nira àwọn èèyàn rí nira frustration ló lẹ́nu bíi àbáyẹ lọ́ọ́ bá ó lọ ó ní wọ́n ní tíyẹ̀ bá jó orí èèyàn èèyàn ò rówó kò sí ẹ̀yìn náà kánkó bàbá tó bí ó sì gbé ẹlòmíì gbéyàwó rẹ̀ ẹlòmíì gbọ́mọ rẹ̀ ẹlòmíì gbéyàwó rẹ̀ ẹlòmíì gbọ́kọ rẹ̀ kálukú ń gbéra wọn nítorí àti rówó nítorí àti jẹun náà ni kò sí kankan náà ọlọ́run wọn bẹ́ẹ̀ kẹ̀ mọ̀ pé ebi ò dá lára wá ní ẹ̀yìn náà láàrin oṣù gan كما كتب على الذين من قبلهم لعلهم تتقون يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين
walibasara walifuada kullu ulaika kana anhu masuhula wala takfu ma laysa laka bihi ilmu inna as-sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu masuhula wala takfu ma laysa laka bihi ilmu Samwa wal basara wal fuada kulu ulaika kana anhu masuhula wala takifu ma laysa laka bihi ilmu inna samwa wal basara wal fuada kulu ulaika kana anhu masuhula ولا تكف ما ليس لك به علم وني ما ما انتو انتو من باري ما با بارتيسيبيت انتو من باري ما با بارتيسيبيت ما سو تو ديرو تو با اون ايان اون لا بيان جالي اي بيان او ليمي سو دي نتان تي ري لا بيان اون سي ناني اي بيان اون سي ناني سو با ياو ري سوري alagbaja nse nkan ti o da ebe ni so se nkan ti o da fun ori alagbaja o le lori buruku ni 419 ah ah so gba won loju ri inte yan ba se fun o ni ko so nto gbo pon le yan se to ba nbe mo so to ai ma yin eyan to wona tori e to ba soro lo lai da nde le jama won ni mo olo lo mo ye ni te ro pe yo wa jenna olohun te ti won di ni re bayi won jo olohun ko ni lo abi te nti o soro lai da ba de o ni to so npa lagbaja ko lo se tun so to ba je to ba o ba wa se lo to won ni so se fun won ni o rojo go so se fun o ka wa ni ko se fun o abi ko si se lo to o wa di mufulisu o wa ni e lo mu ninu ise re ti o da eni to so lai da ise re ti o da won lo mu o ko sinu ise re gbogbo iye n tó wá sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ láì dáa pátápátá ni wọ́n máa dá wọn dúró wọn dá wọn náà tó wọ́n máa mú inú iṣẹ́ wọn tí ò da sínú iṣẹ́ tiẹ̀ wọ́n wà mú tanyanyan tó lọ́wọ́ tanyanyan tí ẹsẹ̀ rẹ ò tún ti tàn táwọn tó fẹnu ba tí wọ́n jẹ́ ò tí tàn ọ̀ wá ní tí ìlọ wọ́n tún ní ẹ̀dá dúró ẹ̀túnmọ̀ wá mú iṣẹ́ rẹ tó da irun tó kí tó da ààrẹ tó gbà tó da sàká tó yọ tó da gbogbo iṣẹ́ rẹ tó ṣe tó da ẹ máa gùn bẹ́ẹ̀ máa gùn sínú tàwọn tó sọ̀rọ̀ wọn láyé dá ọ̀fẹ́ ilá takifu máa lè ṣe alákàbí ìrìmù. wàlá takifu máa lè ṣe alákàbí ìrìmù. iná sáwọn àwa ìgbà sọ wà lù fún wa dà. kò lọ jàmọ́ra ìgbà tá a nà á lè lọ má ṣe ó. Sọ̀rọ̀ wà ní fún àdá kò lọ ọ̀la. Àríkà kára ní ọmọ àti ọ̀la. Ó wà tó kó sí ẹ̀rẹ́ tó dáa, àbí òun ló fò tó ṣe. Wọ́n tó ń mú kankan dúpọ̀ pàtó ẹ̀dẹ́ lọ. Táyé yẹn bá ń da, inú ó sì máa bí ọ láì jẹ́ kí wọ́n mú tiẹ̀ tó da sáyé rẹ̀. Kò sì gbá kádàrá rẹ̀ mọ́ tiẹ̀. Inú ó sì máa bí ọ ní kílómítà òbí ló sọ. Ọlá ẹ̀mí ẹ̀dọ̀ ìbẹ̀là mọ̀ kan ATM lọ. Kí ló kan ATM sí o sì ló ń gbẹ́ àwẹ̀. Wọ́n ní ọmọ ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n wà á kó nù sẹ́ẹ̀rẹ́ rẹ̀. Nígbà tó ti kó sẹ́ẹ̀rẹ́ bí àwọn tọ̀hún sínú sẹ́ẹ̀rẹ́ tán. Wọ́n wà á tún kò tí wá ní gbèsè onídìí tán. Wọ́n wà á tún ní ẹ kó nù sẹ́ẹ̀rẹ́ rẹ̀ náà. Ẹ dà á sínú sẹ́ẹ̀rẹ́ àwọn tó sọ̀rọ̀ wọn láì dá. Wọ́n wà á tún kó sí tọ̀ tó bá balance wọ́n wà á tún ní gbòkúndì tán. Kí ló wà sí sọ́rọ̀ rẹ̀ gbèsè tó jẹ́ kù kò tí lè rí mi lọ ó dọ̀mọ̀ náà bẹ́ẹ̀ ni lójú ẹ̀yìn tẹ̀m̀bẹ̀ láyé ẹ rí bí èèyàn gidi ká tó pèrò tán ó ti dé mọ́tò sí láàfin àríyànlá àwọn ẹ̀rẹ́ bí alójú ara rẹ̀ tí bá ń ṣe kìlá báyìí lórí ìrùn àṣùbà ó lè ké kùránì kan ó ti di kùránì kan ó lè ké tán
أعوذ بالله من الشيطان الرجيم ni wa ma eleri o ma ran bi sudesi o ko si ni seri kankan leyin bo pati nge gbo yen yen ti te ba nse be awo yin ro loke bi ada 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 ti bo so lara won be ti o ti n bo ho o to ma ko bo loju awon eyan ma n tori ahan e ti ma han ba ti won je afa ni wasamu akasun wasamu akasun anzima ilana wasamu akasun anzima ilana kazaul iliza ni ani nutikibi kazaul iliza ni ani nutikibi kainda sima ilana baina kainda sima ilana baina kainda sima ilana baina kainda sima ilana shariko leko ilifantabi shariko leko ilifantabi wasamaka balada we wa do olohun looto awon nkan ta gagale yi ni ke ejina si awon ita si ni ese na ni ke ma se laanu awon eyan esaanu awon eyan won ni ke wa fe gi pora ni ke ma pesi tawon ti o ni nri ke ma pesi tawon ti o ri je nri e ma pesi ti gogo awon atalika nri laarin aye gogo yen laanu ebo won o kan lesin ni iwa anu nbe lowo won ebo nte ki arugo nte ki omode ebo nte ki awere ebo nte ki alaini koda ebo nte ki irugbin o kan le begi nibe kube bo ba ti fe ebo mo sewon kekele to begu to begi mbaun ebo nte ki awon opo o kan le useless opo ebo gba won lowo re pe iya re ni looto sugba wo ni gba ko fi aye ya re won gbe ya re lo nikan won je nikan ti o mo to bi e fun won won si ma fun ton lowo ebo nte ki abawo ni daba o se ni kuku baba ikukiku daba awo kan mu ta te mo le pelu moto a kan mu daba a le loko yo si ku o godo palangba lasan lodo ebu won mu o gbegbe to palangba o godo pa musu lasan lodo ebu won ni ese to pa musu o godo pa alangba o si godo pa okete ogo nti nba nlo ti ba nbo o godo debe o godo se nkankan fun won o si godo gossip iná ni ebo wọ́n se tó lópọ̀ àmọ́ ẹ̀sìn nìkan ni wọ́n mú ọ gbọ́dọ̀ interview sọ́rọ̀ lọ́rọ̀ wọ́n kìí sáwọn ọlọ́pàá fún ọ ẹ̀lọ́ ẹ̀wọ̀n bọ̀ wá sí àdúgbò wáyà kí ló dé ẹnìkan bú mi ìbòdì o ìbòdì ní sinísì wọ́n sì mọ nọ́mbà gbogbo ilé àwọn èèyàn tí ń bẹ́ lù wọn gbogbo state gbogbo nàìjíríà gbogbo nàìjíríà yẹn yapata yẹnyẹn gbogbo oníṣẹ nàìjíríà kò tó state kan ní amẹríkà tó state kan ní amẹríkà upon that torí nàìjíríà sí intanet ṣe wà ẹ wà selfish ẹ yọ lórí tẹ́ ń bẹ́ẹ̀
ẹ̀yin lọ̀rọ̀ yí bá wí tẹ́ ẹjẹ́ mùsùlùmí tílẹ̀ yìí náà ń sẹ́bẹ̀ ń gbàwẹ̀ nísìn kó làwọn kírísítẹ́n náà ń gbàwẹ̀ àwẹ tí wọ́n tún wá lágbàgbẹ́ bíbí ni wọ́n láti alẹ́ ìdálẹ́ ọ̀la láì dẹ̀dẹ̀dẹ̀ kálukú yìí lẹ́mọ tẹ́sì ẹbí lẹ́mọ pẹ́ẹ̀sì ẹbí ẹmọ nǹkan tí ń tẹ́ pèlè bi ìnira tá bá ní ìyẹn rí nira ẹmọ nira tọ́lẹ́ yìí náà ń gbàwẹ̀ ẹ̀ ń dalẹ́ sí ẹ̀ ẹ̀ ṣe kó òun àwẹ̀ kẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ ṣe ṣe dáadáa bí ẹ bá gbọ́ sí ìpínlẹ̀ èbó èbó pe àwọn èbó pe ọlọ́pàá fún nísìnyí pé ẹ má bọ̀ wá lápẹ́jà ń bù mí ni kí ló ṣe olóṣì náà ni ó sì lọ́jọ́ sí ntọ́ onítòbí pé ní oníṣìnà ọ̀ṣọ́ ètò ẹ̀sìn ni ètò islam ni ṣe bí náà àkùrá ni wí ó ní láta gígùn máa lè ṣe alákàbí ilé mọ ètò òní máa ń pa rẹ mọ́tẹ̀ bẹ́ẹ̀. wàlá tágìfù máa lè ṣe alákàbí ilé mọ iná sámú àwa ìbá sọ̀rọ̀ wà ní fùwà dàkú lóòlà. sọ etí rẹ mọ fi gbọrọ bàjẹ ẹni kankan ẹgbọ kí ni lọwọ yà sọ ẹgbọ kí ni ló sì ó sì mẹ o tún béèrè kí ló ń béèrè tó bàjẹ yẹ sí má béèrè ọrọ lọrọ mọ mind your business sọgbà ẹ sọgbà rẹ yẹnjú ọrọ tara rẹ gan o tí ì dáa tán kí ló ń wá tẹlẹ ní káàkiri sí títí oṣù wa bàjẹ tó fi wá wọ ná ọrọ lọrọ lè mú yàn wọ mí ní akíbálì zòónù bì àwọn kaba yìí zòónù bíi táwọn èèyàn kà sí ẹsẹ ńláńlá òfófó mẹwẹ bí ká pa àyàn bó jẹ kaba yìí rí òfófó náà kaba yìí òfófó kí ni wàhálà rẹ tọnà wájú ọrọ lọrọ nínú àwẹ wéré ìfìdí panu lásán ọgbà wẹ kankan ẹ láwẹ ìrí ibu ni ẹ láwẹ ó ń bẹrẹ títí sọrọ ní sàn bẹbẹ ní sàn nínú àwẹ alukurani ẹ kó máa ké láti ní ẹfi kurani bí sí ara yín tó o bá rí nǹkan kan ṣe gbogbo kurani náà ké kí ló ń gbọ́ káàkiri gbogbo àṣẹ́ndúbì nínú àwẹ̀ ó yẹ o kẹ́ mọ́ fèsì ọ̀rọ̀ ara rẹ ó dá òkè só o mọ̀ bóyá àwẹ̀ mi ò dìbò lẹ́yìn rí bẹ́ẹ̀ sì ni oṣù ramadan oṣù bonanza ni ọlọ́run máa fi ń ta ìmọ̀lẹ́ lọ́rẹ̀ ni tọrọ ń tó bá fẹ́ ń bẹ̀ kọ́ra àwọn tó ń fi òru kan sínú ẹ̀ ẹ̀fẹ̀ni iná ansa iná ń fún ilé látọ̀lẹ̀ kọ́dìrì wà máa dirá ká máa lẹ̀ yìí látọ̀lẹ̀ kọ̀pẹ̀ yìí látọ̀lẹ̀ kọ́dìrì ọ̀ka ìró mi ní alùbíṣáre. bàbá ń sàlù ìbẹ̀lá ìjọ tó wà wù fi hà bí ìrọ̀ bẹ̀ mẹ́kọ̀lẹ̀ àwọn ẹ̀ sàlá ní àtàlá ní àti láì lè bá dé. ó sí máa ilé àná wọn fi gbọrọ bàjẹ oníbàjẹ. kàṣọ ó ní lizani àní inú tí kì í bí. gẹ́gẹ́ bó o ṣe ń fi ṣọ́ àárín rẹ láti mọ́ fi sọ ohun tí ó da ṣọ́ etí rẹ mọ́ fi gbọ́ ohun tí ó da. fàyínà ká ì ń dà sí mọ́ ilé àná. torí tó o bá ti ń gbọ́ ohun tí ó da lọ́dọ̀ àwọn èèyàn kan. ṣe ikú lè bọ̀ èlé. Yeah.
ti mọ to gbọ aten to so ikan kana seri kun seri seri kani fil ajin seri kani fil ajin iru esan ti won fun en to so ni won fun to gbọ ra wo yi eyin te pe aljama yin bayi ni so ko balance ori phone re to mo lo won gangan o to mo lo won wo ye esin lesin tin benbe wo ye esin lesin ta gbọ yan si oho bayi to de fisibe to wa fi han e ri alaji kini ni to lo si sinani pe ta bo si o why to safe we esin lesin esin re na nbo wa han gal kiyama asiri ti e no ni gbo gbe tin wo asiri alasiri won send e si e o tun o tun waste data la ila ila la lori ori bu to se awe yin ro loke bi ada awe yin ro loke bi ada baba olobogo baba laroka awe yin ro loke bi ada olobogo ati laroka awe yin ro loke bi ada awe yin ro loke bi ada awe yin ro loke bi ada emi ba nkan kan wa jo olohun mo tori be awa muslimi tan gba we e ja sora nibi n to le mu awona awe tan gba yi e mo kan ja mo bi panu yi se nkan to easy lati gba we awon to lon ba wa ni ko si ta menu du lati mo jeun e ja menu du lati mo soro loro ogo njo da ni pa en kan mo so tori ki ta ba soro loro ko ba gbo mo lo ni dun en tun ri odun olohun o se ba retaliate olohun ba retaliate e mo ja debi ti a ti mo gbo nti oda gbogbo assembly gbogbo office ta ba tin joko soro awon eyan laida won jide nbe nti era ara di quran re mo ya ma lo sale mo salasi lo mo gboro olohun lo mo wo olohun loju to ba ri be olohun ko dakun Masa gba we wa ko Olorun o le gba we wa Allah Olorun o le gba we wa Allah ka wa rere pelu esin Olorun o le gba we wa Allah o le gba we wa Allah o le gba we wa ka wa rere pelu esin Olorun o le gba we wa Olorun o le gba we wa السلام على المرسلين الحمد لله رب العالمين